Mayowa ọmọ Folorunsho òkú ọdún ní lágbára Ọlọ́run ọba kórìmọ́jọ ọ̀kan jùkú láyé. Olówó orí Olúwa Bùkọ́lá òkú ọdún. Owó bàbá goodness, owó bàbá mercy, lágbára Ọlọ́run ọba ò ní fojú sunkún ọmọ láyé. Happy birthday to you o bàbá mi, lágbára Ọlọ́run ọba apẹ̀ títí. August 27 lọ́jọ́ bí rẹ̀ ó tún kú ọdún, ó tún ti rọjò ẹni nánú. Orí gbọ́rọ̀ ẹ tọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọmọ ọlọ́run orí jùrù gbà ẹni jùrù lọ́ra ilé bàbá rẹ̀. Ara ni wọ́n kúkú gbé sí. Ọmọ àgbààgbà ròkè ọ̀nà yálù náà Oriki bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àgbàlù rẹ̀ sùn sílẹ̀. Kẹrù bàbọ̀ náà Oriki bàbá tó bí ọlọ́mọ. Ó ti sọdún iná wà ṣe tẹ̀mí sí. A kì nílé bàbá ká mọ́ nílé yá o. Mo tún mọ̀ lé yeye tó bí ọlọ́mọ. Ọmọ wa mẹ́kun ọ̀kárẹ̀ láì. Ọmọ sọ̀rọ̀ bàbá òjò. Àgọ́dọ̀ bàbá ìdẹ́mù. Ọmọ láyélúwà. Ọmọ yẹ àmì mi òkú ọdún. Ìwọ lọ máa mọ́mọ́ rúbọ kéye rẹ̀. Kárùfín o. Ọmọ àjùwàjùwà ìlẹ̀kẹ̀. Ó bá mi ìjà ọmọ mi inú kọ̀ mí gidigidi. Ó bá mi ìjà ó ní kí n wá gbà pẹ́ ránṣẹ́ nu. Mayowa ó ti sọdún iná lágbára Ọlọ́run ọba wàá gbóbi olú gbogbo tí gbó láyé. Wàá gbóbi olú gbogbo tí rí gbó, wàá gbóbi àwọn àgbàkan. Tọ́fọ́mú Sòǹdè sọ̀rùn lágbára Ọlọ́run ọba ó ní tọ̀rọ̀ jẹ láyé. Ọmọ wọn ní ìdó EKITI, ọmọ olókè ọjà suntakọgun. Òkè ọjà ní ilé oṣù. Wọ́n mọ ewúra kankan yóò bẹ ilé bàbá rẹ̀. Oriki iṣu mọ̀ bá tatara. Ọmọ ìlú ọ̀gàngàn modù. Ọmọ àgbàgbé èkúrú rẹ̀ sí náà pọ̀ Oriki bàbá rẹ̀. Ọmọ alágbàdo rárá. Ọmọ alágbàdo òrúru. Ẹ̀dùn àjẹ, àrèrè àjẹ. Èyí tó kù lọ́mọ olórí àjẹ nílé bàbá rẹ̀. Ọmọ alàgbàlà àdéwúre. Ọmọ òṣàjẹ́ ń dàbí onílé yìí. Bọ́n bá dàbí onílé ilé bàbá rẹ̀ sọ́lé wùwà bí onílé yìí ni. Ó ti sọdún iná o. Mayowa ọmọ Folorunsho. Bàbá mi ọdún tí ń bọ̀ á tún bá ẹ láyé. Olówó orí Olúwa Bùkọ́lá wàá pẹ́ kọrin kése. Bàbá goodness ọmọ rẹ̀ ò ní kú. Bàbá mercy ọmọ rẹ̀ ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Happy birthday to you o. Mayowa mi ọmọ Folorunsho. Ìgbà ọdún ẹni ló fi ṣe agbára Ọlọ́run ọba tó dá ọ sí.